This vegetable soup is cooked by my mom. In this special video, you're going to see how she's going to bring a unique flavor to this kitchen. Welcome to Tolulicious Kitchen. Lovelies, my name is Tolu. Like I said at the beginning, I'm not the one cooking this special soup. This is a must-watch for every good food lovers. This vegetable soup is a banger. This is going to be cooked by my mom. Let's get it started. Efo green. I feel ro efo. Àbárò báyìí máa gbádùn ẹ̀ gan. Ṣé máa fi hàn bí wọ́n ṣe ń tọ́ ẹ̀fọ́ yẹn. Àwọn ṣe ń tọ́ ni. Nígbà tí mo bá yẹ ti já kíní èso ẹ̀ kúrò. Màá tọ́ fún bí tó bá ti gbódé. So ibi tó dàbí seed yẹn á máa gé dànù. Seed yẹn á máa gé dànù. Yẹn kì í sáré. Yẹ́rì pé bí ilé ẹ̀ mọ́ wá báyìí á gé ibi tó ti rò. Ìyẹn ló ṣe é jẹ. Tá a bá lọ gé mọ́ ibi tó ti lé á ṣe kíní lẹ́nu. Á lè lẹ́nu. Wọ́n fi báyìí sílé ní seed. Láti yọ seed yẹn kúrò bẹ́ẹ̀. Kó lè ṣe jẹ dáadáa. Kó má ní seed yẹn nínú. Try láti já ọyọ kan. Ó máa yọ àwọn kíní tó bá ti ní seed. Wà á dẹ̀ wo ibi tó ti gbó. Ibi tó bá ti rọ̀ ló máa gé mọ́. Tí ó bá ti gé ibẹ̀ yẹn ti gbó nìyẹn kò ṣeé jẹ. But now ojú bá yóò rọ̀. Àwọn àgé mọ́ bẹ́ẹ̀. Ẹgbẹ́ ẹ̀fọ́ tá a tọ́ ni bá a ṣe tọ́. Bá ti àwọn tó ní seed. Àwọn seed yẹn la fi ilẹ̀ kó dáa láti jẹ. Èyí tó bá dẹ̀ ti rọ̀ báyìí mi ò kí ń lò. Ti bàjẹ́ nìyẹn. Ilé mi nǹkan tó dáa. Tó dáa ń bẹ́ẹ̀. Ti tọkàn báyìí. A máa fi iyọ̀ sí. Iyọ̀ ló wà nínú kìíní. Torí tá a ṣe fi iyọ̀ sí ni pé gbogbo òkúta tó bá wà nínú ẹ̀ á lọ sí sàlẹ̀ omi yẹn. Àwa dá omi gbóná yẹn sí báyìí kó lè lọ́ọ̀lẹ̀. Kò lè débẹ̀ kò lè dọ́wọ́ nù. Kéré díẹ̀ bọ̀ tó wà tó dáa fi jẹ́ kó gbogbo òkúta tó bá wà ń bẹ̀ sí àlẹ́ la máa bá. Àtàtà máa fi sèrè tá a bá ti mú rodo tá a wẹ́ báyìí àní jẹ́ kó kúnná àwẹ̀ pẹ̀lú àlùbọ́sà lálálálá ó máa dùn gan gidi tá a bá fi pẹ̀lédè ìkádà sí lórí. Ìdáná. Wow! Jayo. 5 minutes, you drain the hot water. Put the cold water. Kò jẹ́ kó tutù dáadáa. So a kò máa fílẹ̀ sómi tútù ní ìsìn báyìí. Ó máa wà ní omi tútù ìsìn. Síbẹ̀. Kó lè máa tutù. Pánlá nù. Ẹja pánlá sí àti ẹja pánlá yíyan. Ẹja ọsàn lélẹ̀ ọsàn. Ẹja ọsàn gbígbẹ. Wọ́n sì kó lè fi rọ̀ dáadáa. Kó lè rọ̀ dáadáa. Pápá ẹja ọsàn yẹn ó ti gbẹ gan. Kó lè rọ̀ ni. Lílé ṣáwá gbígbẹ lílé máa fomi gbóná díẹ̀ sí i pẹ̀lú iyọ̀. Díẹ̀ sí ká fomi gbóná sí.
wá fún mi gbóná sí kó náà lè rọ̀. Gbogbo òkúta tó wà ń bẹ̀ á ti sọ̀kalẹ̀ sísàlẹ̀. Tó bá ti ṣe ká máa ṣàn láti máa mú mi torí òkúta ẹ máa wọ̀ lọ́bẹ̀ ẹni kọ̀ọ̀kan díẹ̀. Gbogbo òkúta tó bá ṣe ìsàlẹ̀ ló máa lọ. Bẹ́ẹ̀ sì máa ń san ẹ̀fọ́ tí ò ní pàkúta nínú ẹ̀. Ó ṣan dáadáa. That's it. After washing for about 5 times from one water to the other. So this is what mom is going to do now. Okay. Àti ṣan dáadáa báyìí gbogbo òkúta ò sí inú ẹ̀ mọ́. So ẹ máa mú ní méjì mẹ́ta sọ́wọ́. Tá a bá ní ká gé bá ṣe máa ń gé òkúta yẹn ṣì máa wà díẹ̀ ń bẹ̀. But bá ṣe mú ẹ̀ fún kómi yẹn lè gbẹ. Ní sómi kankan náà ẹ̀ mọ́. Láti máa mú yẹn láti máa fi tán. Sómi kankan lára ẹ̀ mọ́ bẹ́ẹ̀. Nígbà tá a ti tán tá a ti ṣe tá a bá ní ká fi ilẹ̀ báyìí ó ti gùn jù. Àwọn ẹlòmíín láìkì kó gùn bẹ́ẹ̀ but ká gé sí díẹ̀. Ẹ̀rọ ń gé bẹ́ẹ̀ yẹn. Ẹ̀rọ ń gé bẹ́ẹ̀ yẹn. Bá a ṣe ń gé yẹn tó kò ní wẹ́ jù kò dẹ̀ ní kéré jù. A kàn máa dúró lórí ẹ̀bà ní tètè àbíyàn ni àbámàlà ni ìdán nìyẹn. Ti gé mọ́. This is it. Adékò síbẹ̀. Àdánù kò sásà. Hello. Very clear cut fish. Circulate nínú. Àtàyè ní bá ṣe máa dà àtàwíwẹ́. Kò ní kúnná jù. Yirondo, ṣìkẹ́ yirondo. Tolu jirondo, yirondo. Ìdílé ẹ̀kọ́ kàdé. Ní sọ́kù tún lọ. Ní sọ́kù tún wà yẹn bẹ́ẹ̀ ni. Irú òfin irú. Irú rèé o. Irú ìfẹ́kàrà máa yọ báyìí torí òkúta tó bá wà nísàlẹ̀ kó má bàa bọ́ sí i. Olókùtà. Tí ẹ wá ní kàn ṣe pọ́pọ́. Ti ń ṣèdè gan kan tó darí sí. Wá ní kó lè tètè ọ̀nà ẹ̀ dáadáa. Nínú ṣoṣo ẹ̀ àfẹ́lẹ́sì títí tọ́kìsì àtẹ̀rán ìlàkùsì lónìí wọn ti ìlàkùsì báyìí kó máa sọ̀rọ̀ lórí ẹ̀. Ẹja àyà afẹ́fẹ́ ìgbà tí ń sùn ẹja pàǹtà ẹja ọsàn máa ń dùn gan gbàmílà.
ẹran jẹ́ ẹran ọbẹ̀ ni o ẹran ò jẹ́ ẹran ọbẹ̀ yìí ni o. Ó ti ní sọkútù níbẹ̀ ni. Como tá dentro. Ó ti lálálá ni ó ti sọ pé wọ́wọ́. Ẹ̀fọ́ yẹn rí. Papi! Ó wá wọ ẹ̀fọ́ tí mọ́mì rò.